ọpẹ ni fún Ọlọ́run ọba, ògo ni fún Ọlọ́run ọba, ògo ni fún Ọlọ́run ọba. Ẹ̀yin èèyàn mi, mo tún dé o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín nípa àwọn nǹkan ètò ìwòsàn, pàápàá nípa inú rírun àrùn ìdabọ̀ tí máa ń run ọkùnrin àti obìnrin wa. Mo sọ fún wa wípé gbogbo ẹ̀ náà kọ́ ni ayé o, tá a bá sì ní ayé ni, bẹ́ẹ̀ náà ni. Bàbá rẹ, ìyá rẹ, àwọn òbí rẹ, ayé ni. Àmọ́ kì í ṣe pé màá mọ̀ fi ṣe ọ́ o. Tí a bá bọ́ sọ́wọ́ tí wọ́n bá mọ wọ́n ṣètọ́jú ní kékeré, ó lè fa ìṣòro fún wọn o. Pàápàá nípa inú rírun. Kí ni nǹkan tí máa ń sábà fà á? Ẹni wọn bá dá ìwọ́ ẹ̀ dáadáa. Ewu ti ń bẹ́ ńbẹ̀, ó pọ̀. Ẹ pè mí, ẹ bí mi léèrè. Ẹ tún pè lọ́wọ́ àwọn àgbàlagbà ìyá wa jọ̀hún, wọ́n sọ fún wa. Kí ni tẹ́lọ̀rí wa tó tún ṣe fún inú rírun bákan náà o? Ìkarahun ìgbín tí kò lu tó tóbi tó ẹ̀ṣẹ́ ọwọ́ mi yìí. Ìkarahun ìgbín snail cell ẹ̀fọ́ náà kó mọ dáadáa tí kò lu ẹ̀fọ́. Ẹ jẹ́ kó gbẹ dáadáa, ẹ wá lọ kó kúnná lubulubu kó di powder. Ẹ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n máa ń ta àgbo. Ẹlẹ́fẹ́ ra àlùbọ́sà bàká. Bàká bí orúkọ oníbọ́ọ̀lù tẹ̀ ń gbà yẹn èso bàká. Ọba rántí bàká sínà, ọ rántí pé bàká ni. Ẹ bó ìpara rẹ̀, ẹ lọ kó kúnná dáadáa. Ẹ fi akọ kọ́ńtì òjò àtàpàpọ̀ mi lọ sí potassium tí ó tóbi díẹ̀ ju yí àtàpàpọ̀ ọwọ́ mi yìí. Ẹ lọ kó kúnná dáadáa. Ẹ papọ̀ mọ́ra wọn. Ẹ máa fi omi ẹ̀kọ́ gbóná. Ẹ máa fi lò láràárọ̀ àti lálẹ́ lẹ́yìn oúnjẹ. Láàárọ̀ kó tó jẹun àti lẹ́yìn oúnjẹ lálẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. N tó wù kó lè jẹ́ ìdọ̀tí lórí ìdodo tí ò ní jẹ́ ọrọ̀ ọmọ bí a mú kúrò fún ọ. Bí ètò ṣe jẹ́ nìyẹn o. Ètò ìwòsàn inú rírun apá kejì yóò dára fún ọ o. Àìsàn kò ní pàgbára rẹ sì gbé o. Láti gọ́ṣrẹ́mù ni o. Àmúṣàjàfà ní Matthew, Jésù Olúwa.